àmbíṣàn tèmi ni láti ní bíbí màmá. Wàhálà ni kí ẹ máa fúyàwó sílé. Good afternoon, sir. Good afternoon. My name is Shabali, sir. What's your name, sir? My name is Chairman. Chairman of which local government, sir? Èmi ni number one àgbà àdúgbò ibẹ̀ ṣe rí. Ẹ bá mọ̀ mí, ẹ ti mọ̀ mí náà nìyẹn. Okay, sir. Yes, sir. Camera wa ni DripTech lanṣe, sir, láti mọ ètò ìpìtìlẹ̀ tẹ́wọ̀, sir. Okay. Ṣé ẹ rí aṣọ tí mo wọ̀ yìí? Yes, sir. Lóòótọ́ tó kún bọ̀ ni, àmọ́ grade one ni. Okay. 1.5 ni aṣọ tẹ́ ẹ rí. Wow. Ṣé ẹ rí ṣòkòtò tí mo wọ̀ yìí? Bẹ́ ẹ ṣe rí yẹn, 4,000 naira ni. Tuntun ni lọ́dọ̀ àmọ́ Ibo. Ṣé ẹ rí bàtà yìí? Ìran mẹ́ta ló ti lò. Èmi lẹ́lẹ́ kẹta tí ó jogún rẹ̀ lọ́wọ́ ọ̀dá mi. Àmọ̀ kan lò gan-an mọ̀lẹ́bí wa. But 20,000 ni wọ́n rà ń gbà yẹn. Kí ni brand bàtà yín, sir? Nike ni. Wọ́n kà jẹ́ pé ó ti parẹ́ ẹ̀lẹ́mọ̀ rí mọ́. Okay. Ẹ dákun, sir. Èló ni ẹ ní lákàntì báyìí, sir? Nítorí 20,000 lákàntì. Wow, 20,000. Yẹn náà pọ̀. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe, sir? Investor ni mí. Investor? Tẹ́tẹ́ ni mò ń ta. Sport betting. Bet. Bẹ́ẹ̀ni. Okay, ṣe é ṣáà máa ń jẹ, sir? Máa ń jẹ, wọ́n máa ń jẹ mí, àjọ máa ń jẹra wa ni. Okay, 2K4. 2K4 ni. Okay, ìmọ̀ràn owó lẹ̀ fáwọn tí ń ta tẹ́tẹ́ bí ti yín báyìí, sir? Ṣe rí ìmọ̀ràn tí mo ní fún ẹ ni pé what doesn't kill you make you stronger. Tí wọ́n bá jẹ wọ́n lónìí, kán tún gó adà sí. Kódà bó ṣe kán yáwó. Dangote gan yáwó ṣe business. Èmi tẹ́ ẹ rí, mo ti yáwó dáadáa tá a tẹ́ rí. Tá a sì lùsù gbogbo ẹ̀, a máa tún jẹ para. So bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Ìyẹn gbúdọ̀ máa take risk. That's very good. Question ẹlẹ́kejì, sir. If somebody from Kwara is a Kwaran, somebody from Lagos is a Lagosian, what about somebody from Abuja? Abujania ló máa jẹ́ wọn. Abujania. Okay, ẹ ṣe gan. Wọ́n ní Abujania, ẹyin tẹ́ ń wò wá. All right, thank you so much, sir. A tún wà máa kàn sí yín, sir. All right, take care, sir. Ṣé ẹ ti máa rí, sir? Mi ò tí ì máa rí. But ẹ ní girlfriend? Mi ò ní girlfriend gan náà. Kí ló dé, sir? So ambition tèmi ni láti ní bíbí màmá. Wàhálà ni kí ẹ máa fúyàwó sílé. Investor bí irú tiwa ìyá àdẹ ráyè gbogbo yẹn. So by the time mo bá pé 40, bóyá mo lè settle down, sir. Okay, sir. Ẹ ṣe gan, sir. All right. God bless you, sir. God have mercy upon us. He say you need baby mama. If you are ready for baby mama, maybe you should DM. Thank you.